Olúmídé ló kọ mi. Ikú nípa àwọn ọmọ ẹja lẹ́gbẹ̀rẹ́ nínú igbó. Ikú sì ń pa kúkúrú bẹ́ẹ̀ ní pa gígùn nù wọn. Nínú àwọn ọmọ ẹja mẹ́ta kan bá ń sá kiri kíkú mọ́rì bá pa wọ́n. Wọ́n sáré títí ní wọ́n bá tẹ Elédùmarè lọ. Wọ́n bẹ Elédùmarè pé kó jọ̀ kó ṣàánú àwọn. Elédùmarè wá bí wọ́n lọ́kọ̀ọ̀kan. Ó ní kílẹ̀ fẹ́ kí n ṣe fún yín. Èyí èkìní ní Olódùmarè kò fẹ́ kó fún mi níyẹn kí n lè fò jáde nínú ibú nígbà tí ikú bá dé. Èyí èkejì sọ wípé Olódùmarè kò fẹ́ kó fún mi ní ojú ní gbogbo ara mi kí n lè ríran rí nígbà tí ikú dé tí ń sì sàpamọ́ kó mọ̀ bá rí mi pa. Èyí ẹ̀kẹta ní wípé Olódùmarè ikú ò lè sún mọ́ mi tó bá wà mo fẹ́ kó wà pẹ̀lú mi nígbà gbogbo kí ikú mọ̀ lè bá rí mi pa. Olódùmarè ló ń ti gbọ́ ó ní wọ́n sì fún ẹnì kọ̀ọ̀kan bí wọ́n ti béèrè náà mẹ́tẹ̀ẹ̀ta bá gba ní ibú lọ. Èyí èkìní ni kókó bẹ̀ wò ó ti rí ikú ṣe ló fò lẹ́lẹ́ bí ẹyẹ ló bá bọ́ sójú òfurufú. Ìgbà tó dójú òfurufú ọwọ́ àsálà kan lọ bọ́ sí ló bá fi jẹ. Èyí èkejì bí ikú bá ti yọ ó ti rí nítorí ojú pọ̀ lára rẹ̀ yóò ti sápamọ́. Àmọ́ nígbà tó yá ṣé mọ̀ pé oorun ò séèyàn jẹ òun bá gbé lọ ibi tó sùn sí ni ikú kamọ́ tí ikú sì pamọ́ bẹ́ẹ̀. Èyí ẹ̀kẹta bí ikú bá ti yọ Olódùmarè ó ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bí ikú bá sì ti rí Olódùmarè ń ṣe ní ọ̀fẹ́sẹ̀fẹ́. Báyìí ni ọmọ ẹja ìṣẹ́nu ìgbà rẹ̀ tí kò sí nípa wọn nìkan ni òbá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀. Nínú àwọn àgbà fíbọ̀ náà fi sọ wípé a kì í fẹ́ ẹ̀yìn tọ́lọ́run kójú tì ní. Àwa náà gẹ́gẹ́ bí ènìyàn ó yẹ kó yé wa wípé Ọlọ́run nìkan ló tó fẹ̀yìntì nítorí kò sí agbára tó dàbí ti Elédùwà bó ti wulẹ̀ kàgbọ́n tó tàbí kámọ̀ tó. A kò lè ṣàṣeyọrí bí ò bá sí àtìlẹ́yìn adẹ́dàá kò sì sí ìṣọ́ ara tàbí àbùtá lè fi wé ti ẹni tó dání. Má gbàgbé wípé bí Olúwa kò bá ṣọ́ ilé náà àwọn tó ń sọ ń ṣe lásán. Ìdí ènìyàn tó yẹ ká fi súnmọ́ Ọlọ́run ká sì máa wo ojú rẹ̀ ní gbogbo ìgbà. Ògùn lọ́lọ́jọ́ kan pẹ̀jú òwe àwọn àgbà wọn á lórí ẹni lọ́lọ́jọ́ gbogbo ọ̀dà àkí lórí ẹni ṣèbórí ẹni ló rọ̀ mọ́ ẹlẹ́dẹ̀ẹ́ ẹni. Ohun tán fi yé wa ni wípé adẹ́dàá nìkan ló tó dìrọ̀ mọ́ ju gbogbo ẹ̀ lọ. Ká mọ̀ rántí wípé kò sẹ́ni tó gbẹ́kẹ̀ lọ́lọ́run tí jogún òfo nítorí a kì í fẹ̀yìntì Ọlọ́run kójú ti àbọ̀ ọ̀rọ̀.